If you push me further, you will bring out the animal in me. Don't give exam! Don't tell me that nonsense, man. He be there about years and come back out to me. Say, "Oh, the be that for him go say." Ah, hey, but she ain't cool, really. If you so full of bad times, you make him want to know. Ah, but when I'm about to know, I'm going to say. Maybe see, I'm going to see your mother by here, come back. Ti wa ni gbogbo igba kilode ta ti eni dupe pe olohun da wa si o ka wa kalaye o je ka gba pa o se gbe o je ka gbese o se gbe alanu oro jade adupe lowo yin baba gbajumo leto eto ni gbajumo emi omo yin ololufe yin ayan fe yin adedoyin kuko yi omo lomi meji omo atekan mole popon iko mimu kan imo malade meridilogun be mi lo mo arobi omo atori mo tun ti gbe ise mi de eyin na ti mo pe te ba ti rade doyin e ti mo pe eto gbajumo o ti wole wa niyan e wa ba mi pe awon ti won si nitosi nitori pe kini alejo mi leni ayo okan mi ni won ololufe mi ni won ololufe opolopo yin ni won papa gbogbo e gbogbo ona ohun lo gba won gbogbo e na nse sorin kiko ni ka sise theater ni ka sowo jere ni ewo apo won bo se kun ni bawo ti eni rin ajo yen se bere fun won ona wo na gbegba omo bibi ilu wo ni won oye wa ko fidile o e ja bere to gbajumo to reyin na mo pe asiko ko kin gba wa laye lori eto yi oye je ka le jomi ma wole bo ka bere eto ni mo ba se man se lori eto owo te gbe wole yen irin te gbe wole pe ah ki lo fe sele gan gentle lady ni mi eyin so ni janti e wo ti idun ni ti idunu o ni mo fi ki yin kaabo sori eto gbajumo e ku jo meta yes ma kin ti e to ni ke si nkan kan abi ke so nkan kan kini asiri e wa yin gan na gari jebu atomi tutu se lo to Gidi.
gidi to ma mu lo o ma mu lo gba ba tun mu one wa yi wa yi to mu lo kia e ki awon lolufe yin ti won wo yin lele tin ba ni ke se ma daruko yin a dabi eni pe a mo nkan ta nso amo fanfani nitori bo se nwo eto yin nile no wo loke okun fanfani fa won to ma wo pe mo de me ni ya mo ki loruko won na boya ke ti e daruko yin fun won boya oruko mi ni Dayo Amusa osere ri tagi ni mi olorin ni mi oni karakata ni mi gbogbo lo amu ludun ni mi amu emi na so pe eyin le kan bayi igi to soyin po a fe to bi marun adupe lodo Olorun omo bibi ilu wo la nti Dayo omo bibi isale Eko ni mi omo Eko proper omo Eko ni mi lapa abo ni isale Eko idugoran idugoran o ni orin to je pe gbogbo awon mo Eko ma nife lati ko won ma fi ngberaga ni se mo rin yen e ko fun mi ai mi ko ni ma ko fun yen ni keko to ba je looto isale Eko ni won ti bi yin okay a ma ko bayi baba mi na lo ko isale Eko gege e sa lori sun adimu orisa okan laba e ma ko ati be be ati be a dupe lodo Olorun ibo ni anti Dayo ti wa se kekere won awon le iwe wo le lo mo bere kekere mi ni ilu Eko na ni mo lo si Kennedy private school iyen ni suru lere lati be mo wa lo si Mifla secondary school ni Ikene fun SSC mi then mo lo si Moshood Abiola polytechnic mo study food science and technology ko to di pe mo join ni ori tagi nko te lo ko ni lewe ko fi nkankan jo ise te yan layo be ni nkan meji lo le pin si se ka ni pe idile awon ni theater le ti jade ni abi o kan je ebun to Olorun fun yin mi o jade lati idile oni theater in fact mo fe le so pe emi nikan ni mo n se re ori tagi ni family mi o kan je pe nkan to ti mu mi lati se ni and mo wa lati idile to je pe won le won ma lero pe to ba ti sawon professional ise kankan bi ko je doctor bi lawyer adajo bi kankan se mo ma ro pe be a o ti bo ba de mi so fun mo pe ere ori tagi le mi fe se ere ori tagi bi ti bawo o wa ri nkankan to lero pe le se ju ere ori tagi lo won gba fun mi e de mo pe teyan ba ti je eyan to lolubawi to de lawon eyan le wa si koko se fe awon to ni ena so mo se fe awon to bi mi ko to di pe mo a gbo poke mo sa ti se fe nu yin debi kan e je ke mi na tele nkan to hun mi o won kan yin igbese awon igbese wo wa le gbe ki e to di osere ri te nigba yen mo ma wo orisirisi ere ori tagi sugbon true wemi mo olu paul iyen uncle wemi true won ni mo se wo industry nigba yen that was 2002 ko to di pe mo se tun para wa seko because Ibadan la won base mo de school Abeokuta mo wa fanaya Abeokuta awon wa Ibadan mo n gbeko bo ba to ma ya mo se wa wo pe a better kin wa mo se ma re deploy ara mi si ilu Eko so yi yo se jeni igba te wa pada wa si ilu Eko se e lo darapo mo egbe kokan abi awon eyan kan de e kan mo le sise yi o ya ma bo wa se igba ti gbogbo time ti mo fi wa ni Ibadan yen ti mo se wa pelu ọga mi ni Ibadan gba yen awọn mo ti meet ọpọlọpọ awọn ọga mi ton wa lati Eko to je pe ma n pe mi sise lawọn ise kekekekeke bo gba temi na ma fi se turning school ti ma pada si Eko mo kuku wa farasin pelu awọn ara Eko mo de se yen fun bi ọdun mẹrin ko to di pe mo se tun wa darapọ mọ eyiwun mi re kakos because nigba yen o ma wo pe to ba de industry o gbọdọ kọ àwọn nǹkan kan àwọn ẹkọ kọọkan and torí pé mi ò kọ níkọ ilé ìtiléèwé mo ní láti join group kan láti ní àwọn basic knowledge nípa nǹkan tí mo yàn láàyò láti ṣe so mo join Eyiwunmi Reka course nígbà yẹn ní 2006 kó torí pé mo produce first film mi. ṣe rántí eré tẹ kọkọ kópa nínú ẹ kí la kọ lè rí ayé jubilee ayé jubilee ṣé wẹmi ayé jobele ayé jobele ṣé àwọn wẹmi mọ náà ló ṣe ń gbà yẹn. ipa wo lẹ kó nínú ẹ. ọmọ ọdọ mo ṣe ọmọ ọdọ mama a máa ń pè wọn ní mama ogunde kọlọ ń fọrùn kẹwọn ami nígbà yẹn.
nigba teyin na wa ti wa di agba ninu ere yi ninu ise teyan layo ere wo ni e kokko fi owo yin le fi gbe jade ajegbodo ajegbodo ni 2006 odun 2006 ni yen itan yen se itan tara yin ni abi won ko fun yin iro aruko ti eni ko kin setan ara mi ko den se pe ni keni ko fun mi mo ko mo pe ni awon asiko kan bi ka ma be awon kan ti mo ri at awon kan ti mo nka lasiko yen pe okay ah awon obirin po obirin bo obirin lajo se po iru awon kan be yen mo o pe ah iru iwa yi ko kin se nkan ti a gba laye ni ibi ta wa ti wa obirin bo obirin lajo se po se ko wa si awon arun kan abi nkan to nipa lara fun awon to ti to fa won to nse ru nkan bayi to je kin ka opolopo iwe kin fi mu file dada mo ri pe opolopo sexual transmitted disease no leyan le ni nipa pe obirin bobirin lajosepo abi okunrin bokunrin lajosepo so nkan to kokko mu inspiration itan a film ajegbodo wa niyan and tori pe tun wa je obirin ni gbogbo awa ta wa nibe ko sokunrin kokkan nibe mi fe so o di o je atewogba o wa je nkan ti awon eyan wo pe atewogba o wa je atewogba fun eyin gege bi obirin ti e de nsise yi ti ogunlogun awon eyan ti won de nwo yin gege bi awokose awon wo ni ka so pe won je bi awokose feyin gan ninu idise teyan layo lakoko awon eyan bi anti joker silver because mo ma ri won ni ri pe ko teni yi nse bo se man deliver bo se man deliver then awon oro to man so ngba yen se mo man look up to won gan then anti bimbo akitola awon na je okan lara awon eyan ti mo feran ngba ti mo dagbabo anti dayo ke to gba lati kopa ninu ere kini awon nkan meta te man kokko wu lakoko ma bere script yen the story itself then en to fe direct ise na o se pataki den mo ma fe mo level ti mo fe gbe ise yen lo because elomi ma sise dada o ko ma fi si abele ni ti o ni hard value si en to ni ise dibi to ma hard value si en to wa sise na so awon ko meta temi ma look out eyin o ti e kudun owo nti owo yen se pataki e mo ko leyin owo yi na ni ṣugbọn owo le awon kokan wa to wo le se awon kokan wa to wo le se iyan le gba owo nla ni di ise ki ise yen ma ku oni bi kan gege bi mo se so te pelomi ko ma fi si abele ki wa lanfani ise ti mo se tawon eyan o ri ti awon eyan o ri e je ka lo ka wo die ninu ise ti anti dayo ti won ti se oya no just tell me suru wo lo fe koja nkan ti mo ti ni fun e because me o understand e suru wo lo fe koja gbogbo ti mo ti ni fun e tele tele no just answer me because me o mo ko to fe fi life e se. Okay, to start with, o lo so fun mommy, o le mi a 13 date for over 1 year. My dear, shoti to shume ta temi atemora. As if that wasn't even enough, you have to go and lie to her. Ipe mo travel, mo lo gba mo se. Mami, why? What for? Desola, ko se do ni ko fe mi. Oh. Mi o de fi okun, so e mole. Good. Yes. Fine. Bo so fun mi. Ta lo so pe mo fe fe tele tele. Yeah. So lo bo fe, of course emi go ni ko mo fe fi e se. Mo kan ni ki help situation ni. Emi lo nba with Desola. Hello. So fe na mi ni. Bamiji. What is going on here? Lẹyin tẹ ti fi ṣakọ abẹ ri ko nígbà tó ẹkú tó mi ò fẹ wá róbìnrin sí òun náà tó bókè. Ẹ adúpẹ́ lọ́dọ̀ lọ. Aunty Dayo, ẹyin tí ẹ̀ ń ṣiṣẹ́ tíátà yìí ẹ pọ̀ lọ sùà. Ṣé mo fẹ́ kẹ́ ẹ dárúkọ èèyàn méjì àbí mẹ́ta tí ó wù yín láti kópa nínú eré pẹ̀lú àmọ́ tá àǹfààní ò tí yọ? Ṣó wà ṣá? Wọ́n wà. Lákọ̀ọ́kọ́, ṣé ní Yorùbá wa àbí generally? Ní gbogbo ọ̀nà. Ok, lákọ̀ọ́kọ́, ní ọ̀dọ̀ títí wa, àǹtí Ṣọlá Ṣubọ̀wálé. Ṣé pé ẹ̀ tí bá wọn kópa ní eré rí?
then Rita Dominic. Then oni okunrin kan no baba Wande. Eh ti baba Wande se riri. On meta. Lati gba ti wa se ise theater o ti to bi ere melo te ti gbe jade. Ni latowo ti ni. Mejila. Se le ran ti won sa. Ajegbodo oju awo enkan soso ogun mi ida de mi beru aroba unforgivable pathetic ati be e ti egbiyanju ati be egbiyanju ninu se te wa yan layoye opolopo ogba ni awon ti won je ololufe yin ti won ma n won ma n se bi meji awon mi wa wo pe ah ololufe wa ni awon mi kede ni wa bu enu ate lu eyan to je pe aye eyan gan aja se igba kokan ti wa ri te ti wo lokan yin pe ah kini mo yan ise yi layo fun iyen ni aburu se igba mi na tun ti wa ti to pe ah ise yi ba wa se ni iba ti wa bere ti pe ni dada o da yin pe mi iba ti wa bere ti pe ni dada yen ni ti temi tori mi titi lati jo ti mo ti bere titi da koko ti mo wa yi mi o ni reason kokan lati wo pe ah kini mo gbe mi ya kilo gbe mi ya di ise mi ka ba mo kokan koda ma wo pe ah mba ti tete bere kin ti tun ni awon ideas kankan lori oro ise imu mo pe ma tun si ju bi ti mo wa yi lo gbajimo leto eto ni gbajimo anti dayo e je ka wa lo si abala ti o je teyin atawon ololufe yin eyi ta n pe ni oju abe so ya ka soju abe nko e je adabo o ya oruko mi ni omolola assis mo ni fe daya amusta pupo pupo amo mo fe bere kilo de ti o ti mari abo ti mari abi o n gbe oko e pamo ko fe je ki awon eyan mo ko o ti mari tori mi o gbo awon eyan so pa awon osu opo ti mari a fe mo boya le oko lo wa bi ko si le oko so so e da mo lo ah ibere kan ni ko mo ro ko ju be na lo ni pe boya ka ko gbogbo e po la koko na legally mi o ti mari ṣugbọn mo ni eni ti mo nfe and mo de tun wa je yan kan to je pe mo lero tori pe ise ti mo nse o je nkan to je pe a n pe ni public figure ni ele ya mi ni yo eyan ti o gba ojumo beeni eyan ti gba ojumo ni mo de je nkan ti mo feel pe eyan gbodo ni privacy lori awon nkan kan looto na feran mi lati mo pe lati fe mo gbogbo n to nlo ninu ile aye mi ṣugbọn awon kankan wa na tawon kan yanda fun mi ti mo ko fe ko je temi lara e ni bujoko je e se e ja pada siju abe oruko mi ni Abubakar Shakirat Funmilayo mo ni fe daya am sa dada bo o ni kinu kan to ru mi loju because mo ri pe o tin ko orin sim so mo fe bere pe ni se ohun na ko n follow won di ti pe o ri pa awon kan tin ko rin abi orin yen gogan lo base le lori for now lakoko na gẹgẹ bi mo se so amulumudun ni mi gbogbo nkan to ba de ti ma mu inu awon audience mi dun ni mo ma se orin kiko dabi ebun fun mi gẹgẹ bi ere ori itage bi mi o se ko ori ere ori itage na ni mi o ko orin ni kiko ebun ni nkan ti mo gbonju mo pe mo ni gẹgẹ bi ebun ni ati wipe ni olorin kiko de orin kiko gan ni ba fi bere tori gbogbo gba ti mo fi wa n school na mo ma n korin mo wa ni choir so many activity to ni se pelu orin kiko sugbon mo ni anfani nigba ti mo join industry ninu ere ori itage ju orin lo and orin ise orin o ti relieve feju repete by it everybody in pick interest nigba yen so mo ko wo pe ah kaka kin so kin lose lona mejeji ibi te ti gba mi yi na e je kese mi koko mule nbe na so igba ti mo gbiyanju yen ti mo ri pe Olorun ti gba fun mi debi kan ti mo de mo pe mo si lebun yi ti mo ti le fi da won ololufe mi lara ya ah kilode mi gboro beri talent yen Olorun abinu iru orin wo ni ka wa ni pe eyin ko se fuji ni se juju ni abi ita won loyinbo n pe ni hip hop afro pop ni ni pe ni hip hop tori pe o ni a lot tiwa african
pop afro popa se ti se awo kokan jade bene iwo ni kini akoko te se aye mi e ko die fun wa nbe emi oraye gbogbo robo rebe my music movie the cause go be money be motion jaye mi ko kaye I live my life to the fullest ma jaye mi lo leyin yen pe wo le titi wa se mo se omo daddy pelu pastor mo se marry me mo se mama's love fun mom si mi mo se I think that's just it e ko die fun mi ninu ti te se fun mama okay mama love no be small mama love no be small mama love no be small oh mama love no be small orisha bi ya o si o mama love no be small orisha bi ye ye ko si mama love no be small ife iya ki se kekere awon iya wa kare laye olohun aje ka bi amo kan jere omo gbugba bi amo oto e lagbara lowo olohun oni gbe yin gbin ami o eh anti dayo ma ni odun marun si isin nbo ni ero pe e fe ki olohun gbe yin de ah ibere yen mo kin le dawun etara tori pe mo nigbagbo pe ibi giga laye mi eh bojo de se ngori ojo ti gba ngori igba ni mo mama grow si mi so mi le so pe ibi ti mo ma wa lele bo mo sa mo pe ibi giga na se ni opolopo awon elegbe yin ni a mo pe won sise theater ti won tu wa tin darapo mo ise oselu se eyin na wa lara won abe ti en gbero lati darapo mo selu ni ilu Nigeria well boya lojo waju but ba se wa yin na an selu an gba won moran an so lorin an so loro an selu gbogbo eyin ololufe anti dayo amusa oro le ti gbo lenu won lateni se wa yin ni nkan mi te fe bi won nipa ise won nipa ara won ni yala nipa orin kiko ni papa e wo number ti address to han ni oju amohun aworan yin lowo lowo bayi ohun ni ke ma fi awon ibere ke ma fi sowo si o den mo ni idani loju pe ta ba tu pe yan ti dayo e je wa ni ho o ti di dodo gbajumo leto eto ni gbajumo gbajumo leto eto ni gbajumo mo ki yin nile loko ati leyin odi oruko temi ni Ibirunke Adebisi Odusanya e ma wo eto gbajumo tori lori eto ile ti le pade awon ololufe yin lori sirisi loni ranran lolokan ojokan gbogbo ibere to ba ti wun yin lokan te fe mo npa wa awon nkan to rin loju ti oye yin tabi awon yan paro fun yin lori e e kan si won lori eto gbajumo won a gbe wa wa sori afefe ade bayin san e se pupo to ma binu se mi ise isu ni I can't even explain what to mo oh please just shut up awon igba ti o to lo nwu lenu do meta like I used to tell you igba to ba wa ninu e temi ninu e ba ni ko mu loju emi pelu babe won ti pa generator shine to ba tori okunrin ko egbegberun okunrin lo ma koja lori sari e mo le wait lati meet our parent but at the same time o ti fi re ehon niyan o ti je ka mo pe ero ko la so lo je mo pe ko je ngbadun lo lobi yin gba fun e na owo lo disturb no the time lati gba fun so si won ba ri e so ba ri e o ye ko fi eto sile ko pa e danu ni ah kilo de to je pe gbogegu to ba ti to ipengbo mami eyin na mo pe ase yo wu ni lorun ba eni to ma pa kan ta da kan si ta lo fe bi lere ku si yes but what the chance of surviving the operation is 50-50 ti ani ma gba we bayi ki le mo ni pa oro yi ati pe bawo ni mo ko ni je ni baba ni ka da le ka tun so oro yi o ta koko Auntie Dayo. Naam. Fun rara kilo de. Kini de.
E ma je kaya mi ja. Bo wa ti wo kini apere yi. Ati da yo fun rara yin, mo fe ke safihan abala to kan nisin. Oya. Se bi abala show laya la kan yi bayi. Mhm. Oda emi ba mu ibere meta ninu mewa to wa. Ninu mewa. Inu mi dun pe eyin le fenu ara yin so pe e lanfani ati mu ibere meta. Oya. Se mo laya. Mo laya o. Se konkan ni ki mo abi ki ko meta. Konkan ni ke mu ke je pe meta e ma si o. Eni. Mhm. E mo laya, mo laya o. Gen. Ene. Eji. E ko rin lowo. E ma ma si. Emi ma si. Uruoye mi. Iketa ra. Si ko si mi lo o. O ti jabo, ti jabo. Ma se. E mo bi re ron ko dede. Ibere kokonla. So je akoko Tani alagbede akoko ni ile Yoruba Tani alagbede akoko ni ile Yoruba mi se mama alagbede won ba Ogunladi ohun ni alagbede akoko Ogunladi ifede ni won ti kokko se agbede Ibere ikarun to je ikeji okunrin ju okunrin lo obirin ju obirin lo obirin wo ladape re nje baba ninu awon to tan pelu alaafin obirin wo ladape re adape re be ni lo nje baba ninu awon to tan pelu alaafin nibi to ni agbara de baba ni won ma npe obirin de ni mi mu o o je obirin ti o ma n bosongo am o loruko ti won ma n pe won iboya ni iyawo ni iyawo ni yen iyawo ni yen iyamode iyamode be ni iyamode be ni o ti di meji ti mo ti ko o di meji ibere kerin to wa je iketa kini o pa oba idanre ti ipinle ondo po pelu oba igbajo ni ipinle oyo kini nkan to pa won po to pa awon mejeje po ti o so awon mejeje papo owa ni kini oye to pa won po owa oruko oye won owa ni wa ni owa ti ibo ondo e gbiyanju owa ati idanre ati beni bi ayangun re bo se je ti ikorodu ti alaafin to je to oyo tawujale to je ti ijebu wa ni owa ti igbajo beni ese anti dayo ma abala ti a se pari kini ko te ri sigun ah seri abala to dani o tori awon obere kankan wa ti o je gege bi omo Yoruba teyan ogbudo ma mo iru akoko ati keji te so yen sin emi o mo boya ti ma ti e wa mo boya mi boyo bo na bo mi le mi ti e si bo mi laro jinle bo se wa yen nisin yen ti mo eni ton pe ni ati mo ni ton pe iyamode emi na ti ko ogbokan abi melo kan le se te ri ede Yoruba ede to gun ni to je pe ko si eda kan to mo tan gbogbo wa an keko lori eko ni gbajumo leto eto ni gbajumo anti dayo ma mu mo pe mo jogun ah mi mo jogun amo yin lo pe eni to ti yan orin kiko layo e sade bo sori itagi ke wa do ba e lati mi ra ni anti dayo oya e je ka fese rajo nitori pe abalagbaju monjo ohun lo kan bayi so ti ya ah e sa gbianju agbese oya e je agbese ese yi emi ti e kan de mama wo yi ni ah iro o e je ba inspiration yi
daju. Eni ti mo ko ran yin rodo rodo. A mo egbiyanju. A se mo try. Mo gbeji fun yin. Ori ta jo tan si nisin gbogbo wa la mo ruko mama yi. Iya wa Alaja Queen Salawa Abeni awon ni won korin yen. Amo kini akole awo yen. Congratulations ni. Congratulations ewo egba. Gbiyanju. Ni ati odo awon ololufe yin anti dayo kini ka ma reti latodo yin laipe laijina ikolara awon ise mi ere movie mi do oloyinbo ni o se kuro ni cinema ni so asipa gbe di agbelewo fun gbogbo ile lati ma wo and then yato si yen ni tolorin de ka tori boya bi ose bi mele kan sisin ma drop playlist kan fun gbogbo awon orin ti mo ti se seyin ati orin tuntun meji mi. Lati odo olotu agba yen ile ise wa April Ventures ti won se agbateri to gbajumo won ni ka fun yin ni ebun ninu e ebun wa lati ile ise Alabaster Box awon ti won ma nse awon ohun eso lori sirisi won lawon ni fe yin ka fun yin lebun Digit Pro aha awon na won ni ka fun yin ni ebun Dupe Cosmetics and Beauty Spa eyi ti gbogbo wa mo si Alaja Shine Shine awon na won ni ka fun yin lebun e dupe lowo gbogbo won ke de fi asiko yen na fi orin dagbere fun awon ololufe yin nile lakoko na ile ise April Ventures mo dupe lowo yin fun anfani ti e fun wa lati wa ni ibi bayi then Alaja Shine Shine Alabaster gbogbo awon ti won fun wa ni ebun ti wa ni ibi tan patapata e se adupe olorun atubo ma bukun yin ko wa ni tan sibe ami orin ni mo fe ke fi dagbere fun awon ololufe yin It's my life you get your life it's my life I will live it the way I want oh it's my life you get your life it's my life I am ni mo nse gbogbo eyin ololufe to gbajumo ile ti wa to lo bayi ayo idunnu ati alafia ti mo fe fi yin sile ni pela se lowo Eledumare ohun na ni ma tu ba yin ni ojo mi ta ba tu ma gbe eto gbajumo wa si ori afefe ko to digba na nko adedoyin kuko yi lo n dagbere pe layo